orúkọ tèmi ní Ṣeun Ọlágúnjú oníròyìn tó mòye ẹ máa wo Bísí Ológe show. Naomi baby oh ayabo kusi Naomi baby oh Naomi baby Ayo baba Túndé oh kusi Ayo baba Túndé oh ìyàwó Jàjà oh ìyàwó Jàjà ìyàwó Jàjà oh Naomi baby oh Naomi baby méjèèjì lọ́ba ní ọba alágbára Ọlọ́run alálẹ̀ ń bẹ lẹ́yìn ọba ìyẹn ló ṣe já lágbára. Lumini fashion ní Kẹjà Jagaba eke. Ọba Ògúnwùsì ọdọọdún náà máa ń ṣe nǹkan mèremère wọ́n tún ti mú ọ̀rọ̀ tuntun nǹkan tuntun wọnú ọlọ́jọ́ 2019 ló ṣe dárinrin tó ṣe tó dáa tó báyìí. Ní Kẹjà ó náwó lórí ayaba Lumini ó náwó lórí ayaba èèyàn ti Lumini fashion. èèyàn Lumini. ìlàrinrin ó kà màmá ó yàtọ̀ bẹ́ẹ̀ni ṣẹ́rí ní ọdún díẹ̀ sẹ́yìn ẹ̀rù bẹ̀rẹ̀ sí ní ba àwọn ọ̀jọ̀gbọ́n tí a mọ̀ sí pòfẹ́sọ̀ wípé àṣà ìṣe èdè Yorùbá ó ṣeé ṣe kó parun láìpẹ́ ọjọ́ ṣùgbọ́n láti bí ọdún 4 sẹ́yìn tí bàbá mi ti gorí ìtẹ́ ni wọ́n ti ń jẹ́ kó yé ọ̀pọ̀lọpọ̀ èèyàn wípé àṣà àti ìṣe wa kò ń ṣe tí ọ̀dọ́ gbọ́dọ̀ sá fún àṣà àti ìṣe wa ó jẹ́ ní ta gbọ́dọ̀ gbárùkùtì ta gbọ́dọ̀ gbé lárugẹ ta gbọ́dọ̀ jẹ́ kí gbogbo ayé mọ̀ wípé àwa kì í ṣàìdá o àṣà àti ìṣe wa ní tó dáa ni ẹ jẹ́ ká dúró tì ẹ jẹ́ ká ṣe dáadáa. ọmọ yẹyẹ lúwà. lójú ọba kankan yẹyẹ lúwà. yèyé lùwà ojú ọba gangan ayé kábíyèsí Ògúnsinmi ayé kábíyèsí Ògúnsinmi ayé kábíyèsí Ògúnsinmi. lẹ́ẹ̀kan sí àtú ẹ̀ lára àtú ẹ̀ lára àsìkò yìí o ìgbà yìí o àtú ẹ̀ lára àtú ẹ̀ lára o àtú ẹ̀ lára o àsìkò yìí o ìgbà yìí o àtú ẹ̀ lára o. Naomi àní àtú ẹ̀ lára o àtú ẹ̀ lára o àsìkò yìí o ìgbà yìí o àtú ẹ̀ lára o. ó yà mí bẹ̀ bàbá mi. ìyàtọ̀ rẹ̀ gùn gbọ̀rọ̀gbọ̀rọ̀ ká sọ ti èrò multiply by 2 ni ká sọ ti funfair multiply by 2 ká wá sọ ti àwọn èèyàn jàǹkànjàǹkàn tó wà níbi tọdún ní ó pọ̀ ju ti ọdún tó kọjá lọ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbésí ayé bàbá wa ọba Ẹniìtàn Babátúndé Ògúnwùsì mo kí wọn kú ọdún mo dẹ̀ gbàdúrà yìí pé àátùjọ pé túnṣe ti 2020 ní lórúkọ Jésù. Naomi baby oh aya Ògúnwùsì Naomi baby ayọ̀lá Ògúnwùsì. Naomi baby aya Ògúnwùsì. Transformer gangan tó ń tanná òkan náà ní high tension tó ń gbéná wá. Aya kábíyèsí o Jàjà Ògúnwùsì ìyàwó Jàjà o ìyàwó Jàjà o ayọ̀ bàbá Babátúndé o
gbogbo ẹ̀yin wa ẹ máa wo Bísí Ológe show pẹ̀lú Bísí Ẹ̀dúnjọbí.